Here is Imoson community. We are trying to pursue all these Fulanis with their cows out of our town. Kí Ọlọ́run kó là wá nílẹ̀ Yorùbá yìí ni o. Ìjẹ̀bú Imoson là wà yìí láti lé àwọn Fúlàní tí wọ́n da màálù wọ inú ìlú wa kúrò níbẹ̀. Kí Ọlọ́run kó gbà fún wa báyìí o. Fẹ́ wọn ọjọ́ kan lọ à ń lé wọn lọ. We don't want them. We don't want Fulani herdsmen in our town. Fẹ́ wọn. Imoson is a peaceful town. We don't want trouble. We don't want anything wahala. Thousands of màálù náà dà wọ ìlú yìí. Gbogbo àwọn youth Imoson pátápátá. A lé wọn báyìí o. Asùnù mi. Here is live and direct from Ìjẹ̀bú Imoson. All Imoson peoples are pursuing them. They don't want them. We don't want them. Bá wọn jà o. Kò sẹ́nìbọ̀dì tó bá wọn jà o. Wọn ò bá wọn jà o. Kọ́kọ́ gbé màálù wọn kúrò nínú ìlú wa ni o. Wọn ò bá wọn jà. Wọn ò bá wọn jà o. Kọ́ da màálù kúrò nínú ìlú wa. This is what we are facing now. We don't want them. Imoson jẹ́ ìlú tó wà peaceful. So, a fẹ́ ogun, a fẹ́ ìjà o. We don't want them in this our community. Òru náà dá màálù yìí wọ inú ìlú yìí. Thousands of màálù òru náà dá wọ ìlú yìí. So we are pursuing them now. Live and direct ní èní ọjọ́ Sunday. Tẹ́ bá rí wọn, àwọn Fúlàní náà ló ń bọ̀ lẹ́yìn wọn yìí sìn. So we don't want them. Wọ́n ò bá wọn jà o. Wọ́n ò bá wọn jà. Wọ́n ṣàní kó màálù wọn kúrò nínú ìlú wa ni o. You can see them now. Lára wọn ló ń fònù yìí. These are the Fulanis. Gbogbo ọ̀dọ́ ìlú Imoson àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin kò sẹ́ni tó bá wọn jà o. Wọ́n ní kó màálù wọn kó máa lọ. Ilẹ̀ Yorùbá ni bí a fẹ́ wàhálà Fúlàní nílùú wa o. We don't want them. We make a peace with them now. We make a peace with them láti fi agbègbè yìí sílẹ̀. Yàwó bàbá Ìjẹ̀bú-Igbó. As you can see where we are now is Ifesowapo Comprehensive High School, Ìjẹ̀bú Imoson. Just to ensure and see it clearly. Also we have in our midst our leaders, our fathers. Also we have task force in our midst here just to make a peace. Just to make a peace, please. Lively and direct in Ìjẹ̀bú Imoson. May Almighty Allah be with every one of us. Ìṣọ̀kan là ń fẹ́ o, but kò ń ṣe ìṣọ̀kan kó máa pààyàn báyìí o, kó máa gbẹ̀mí àwọn èèyàn.